But Ibrahim. Yes. I'm coming to Oga. No, I'm not leaving. I'm going to go to the house. 50,000 naira. Eba agbola oba to be. Allahu Akbar. Alhaji Hassan. Mo ro pe a je duro kokan na. Mo no wa. But awon ti la ro. Ten your car ni. Ana fi 10,000 naira ranse. Yeah. O ti to. Ah sir. Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam. Alaja wo yemi. Alaja wo yemi. Alaja wo yemi. Alaja wo yemi. I don't know. And your peace be 20,000. Thank you very much. I know I do more and last year to pay you for me. Yeah, but I love Mary. I don't know what I do not pay you as if I know. Ali Adi, I'm the team to see you last hour. Láti ọ̀dọ̀ ẹ̀rí bí a bá ṣe fẹ́ gbàdúrà ń gbà tó ní òwe láti kò tọ́ sí ni kí n mú owó bí kíní wá fún àdúrà yìí abáwá àwọn àfáàmọ́ afáàkàn náà wọ́n ní pẹ̀lú 2,000 naira ìdíkàlù tí máa wò pé tó bá fi kí kí ni ràá ní 100 naira ṣe pẹ̀lú tọrọ náà nù. Ṣé tó tó gbogbo tí mo tọrọ látàárọ̀ Because kilo tolo ni fini ko jule ko ma reality of that walking stick
Olo ma fi da won agutan won je. Lalati, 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 òkun tó wà níbi iṣẹ́ àwọn ni pé tó bá wa mọ́tò òun tó òfin láti dé for a whole year January owó oṣù méjì lọ sọ fún ẹ nítorí kó mọ̀ pé òun ó gba dọ́pù owó ó pò tẹ́tì mọ́tò onímọ́tò ẹ̀sán tó wà ń bẹ̀ ló jẹ́ kí dada wù ṣe tó bá wà ní constitution Nàìjíríà pé ọlọ́pàá sì sọ́kà ń gbé ogún máa rẹ̀ sí ọlọ́ọ̀ni Query for a whole year. After this scholarship, for coming on your school to university level. Hey, you're on the same side.